sọ wípé o fẹ́ sọ̀kọ̀ fún mi. Ṣo lè sọ fún mi báyìí? Lóòótọ́ ni pé mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ. Àmọ́ ẹ̀rù nǹkan méjì ló ń bà mí. Ẹ̀rù wípé tí mo bá sọ, ó lè mú mi ṣe sọ́dọ̀ ẹ̀ the second time. Ẹ̀rù wípé tí mi ò bá dẹ̀ sọ, ó máa mú mi ṣe ẹ̀mí ara mi. Ó máa mú ẹ ṣe ẹ̀mí ara ẹ. Ọlákúnlé, kò sí nǹkan kan tó o lè ṣe fún mi àbí tó o lè sọ tó máa jẹ́ kí n bínú sí ẹ. Nítorí pé ìwọ ni mo fi ń ṣe ẹnìkejì ara mi látìgbà tí o ti ń mú mi jáde. So tí mi bá tẹ̀ wá ro gbogbo nǹkan, mo máa ro torí ìyẹn, torí mo really appreciate gbogbo nǹkan tó ń ṣe. So anything tó bá sọ tó bá ṣe, mo máa fara mọ́, even tó bá dùn mí. Okay. Nǹkan tí mo fẹ́ sọ náà ni wípé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní bá ẹ ṣe wọléwọ̀de pé mo mú ẹ jáde, mú ẹ wọlé, ó ti fẹ́ máa dàbí ìgbà pé lóko kò sí ẹranko mọ́ tó rẹwà bí ẹgbẹ́. Kò wá sí ẹyẹ kankan mọ́ nígbó tó dàbí òkè. Látòkè délé ayé bí mo ṣe wòye tó, mi ò fẹ́ rí obìnrin tó rẹwà tó mọ́ lójú. Àti lókè, àti nílẹ̀, àti gbogbo ibi tí mo lè wò lára obìnrin ni mo fi gbà tí. Mo nífẹ̀ẹ́ mo rí. I have started to be having feelings for you. Mo really have started to love you. Mo nífẹ̀ẹ́. Inú mi dẹ̀ máa dùn tó bá lè gbà mí láàyè láti bá ẹ rìn ìrìnàjò ìfẹ́. Mo dẹ̀ ṣèlérí wípé o ní kábàámọ̀. I will be happy if you can go in the journey of love together. Ọlákúnlé, ó ní wípé o fẹ́ fẹ́ mi pẹ̀lú àléébù tí mo ní lára yẹn. Nítorí mi ò rò pé mo tún lè rí ìfẹ́ mọ́ pẹ̀lú àléébù tó wà lára mi yìí. But nísìnyí tó dẹ̀ ń claim pé o fẹ́ fẹ́ mi. Are you sure about it? Àléébù ṣá. Ta ni ò lálébù tiẹ̀ lára? Kò sí. Tèmi ń bẹ lára mi tí mo rí. Bẹ́ẹ̀ náà ni tẹ̀lé ń bẹ lára. Ọlọ́run fi tiẹ̀ hàn ni, ìyẹn ò túmọ̀ sí pé o gbọdọ̀ rí. Mo really I love you so much. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ pé ìfẹ́ òdodo mo ní sí ẹ, mi ò dẹ̀ ní já ìkulẹ̀. I promise. Mo dẹ̀ fi gbogbo ohun tí mo ní látòkè àti ìdẹ̀kùn rẹ̀ wípé kì í ṣe kó mo fẹ́ tán. I will be happy if you can go with me on this journey. Raise your hand. I love you so much too.